ẹ̀yin ẹ̀sẹ̀rẹ́dẹ̀ yóò bá láfi ń kọrin orin fújì yìí níbikíbi nílẹ̀ ayé ẹ̀yin tèmi èdè yòówù tó máa tó lè fi kọ́ àfikún ní ìyẹ́lẹ̀ dàbí torí pàbí ìdí láfi ń kọ́mọ ní Yorùbá òmìnir gángan ló ń kàn yín nínú orin ìyá lùsákà ló máa mórin sọ́nà o ohun dúndùn ló fọwọ́ yọ lápò o àlùjànnú orin ló máa méèyàn pariwo pẹ̀lú àtẹ̀wọ́ tó bá gbórin tó mi wọ́n àwọn ọ̀jọ̀gbọ́n olórin wọn tún ní kàtẹ́sí wọn ní báwo kájùlù ṣebí yíyá ni ó máa ya gbọ́gbẹ́ ní kẹ́ni tó bá ti ń pè lólórin sápèlú olórin tó máa ra rẹ̀ lólórin kọjá tí sílẹ̀ yìí kéde pàtàkì rẹ̀ kó tẹ̀lé wa kálọ̀ sínú ìmọ̀ orin. mo ti kọrin náà mo nífẹ̀ẹ́ ní tí ó bá rí mi gbọ́ mi rí èmi náà pé nídìí rí ẹkùn wọn máa Òṣùpá alábọ̀ọ̀sẹ̀ orin Obalola Àkànbí wúrà òṣèré mójúnù wẹ̀wò ojú ọbẹ̀ mẹ́mú yan ẹ sá máa gbọ́ sẹ́wọ̀n òbòrin wàásù létí ẹ má fi sọ̀tẹ̀ bó ṣe rí ní ẹ̀ròyìn fáyé mo máa gbẹ́gbẹ́dùn borin ṣe lọ lọ́nà ẹnu tiwa arúgbó dára bẹ́yìn bá lè fọ́lò ti ṣíà ká máa jẹ gbádùn oríṣiríṣi nìkan ní tiwa Idris Aloma Obalola tẹ àgbẹ̀ wa o àlùbáríkà lè ní sí àbídò òyìn wá. Obalola ọba ṣì wà lórí àtẹ o ọba ṣì wà lórí ìtẹ́ o wà fi ẹni. ṣé ìlọrọ wọn borí ẹni bá bẹ̀rẹ̀ ànábì ìyàbẹ̀ ṣé òun lọrọ wọn borí ọkùnrin lànàbì tẹ́lẹ̀ wọn sàbẹ̀ gan lórí ayélujára wọn lọ bí mílíọ̀nù kan lórí ilẹ̀ ọlọ́gbọ́n wọn ò ló kà ṣùgbọ́n kí bàbá bá jù wọ́n máa ṣe bínú èèyàn ti kọjá iye kan borí tó tàbùkù fẹ́. èmi lànà níbẹ̀ sáà mú ọmọ Osupa alẹ́ ní bábẹ́ ànábì ìyàbẹ̀ ṣéun lọ́rọ̀ borí ẹni bábẹ́ ànábì ìyàbẹ̀ ṣéun lọ́rọ̀ borí ọkùnrin lànàbì tó láwọn sàbẹ̀ kan lórí ayélujára wọn lọ bí mílíọ̀nù kan lórí ilẹ̀ ọlọ́gbọ́n wọn ò ló kà ṣùgbọ́n kí bàbá bá jù wọ́n máa tó bínú èèyàn ti kọjá iye kan borí tó tàbùkù fẹ́. mo kọrin sọwọ́rí tàbá sọ̀rọ̀ ẹ̀yin èèyàn mi àní tàbá sọ̀rọ̀ ló mi mọ́ ọkàn tó mọ́kàn ọkùnrin tàbí Jésù súnmọ́ àwọn òwà dọ́gba kò fẹ́ wàhálà mọ́ kì í ṣe bàbá jẹ́jẹ́ o ṣùgbọ́n kí bàbá bá jù wọ́n máa tó bínú èèyàn ti kọjá iye kan borí tó tàbùkù fẹ́. mo kọrin bọ́mọ tó yà bá rẹ̀ bí o bàbá mi Osupa àlọ́mọ tó yà bá rẹ̀ bí o ọmọ tó yà bá bí ẹ̀yà sáré yóò máa jọ èmi lọ́mọ Osupa tí mo tó jọ Osupa àwùjọra lójú níbi kálórí máa ní kálórí kọrin káyé máa kọ̀kọ̀ púpọ̀ káwọn kọrin gidi láwùjọ èèyàn gidi orin tó máa wúlò tí kò bá ń ṣe èèyàn kan tàbí bí wá sí tó máa máa ra èèyàn dá o. o ṣe ẹgbẹ́ o ṣe bàbá jẹjẹ rẹ o ṣe bàbá jẹjẹ ok Pasuma ni bàbá jẹjẹ.